olórí ibú ayé àwọn bàjẹ́ ni olóko ọ̀rọ̀ lágbẹ́rún máa bàjẹ́ jẹ́ olórí burúkú èmi ló bá rí bẹ́ẹ̀ ó yà máa mú ẹ ó lò sí ọmọ. aláyé wèrè gan-an ló ṣẹlẹ̀ wá mi bá ṣe wà bó ti àwọn wèrè gan-an máa jẹ́ jọ́sìn kí wọ́n ṣàjẹ́. lórílẹ̀ ó di gòǹgbé ó di mo ní lórílẹ̀ ó di gòǹgbé ó ẹ sọ fún Sisi Ológe kó yá fàyà gbé ẹ sọ fún Sisi Ológe kó yá fàyà gbé. olófò mi bẹ́ẹ̀ lọ́rọ̀. tí ní jẹ́jẹ́ mi mò ń lọ bí bẹ́ẹ̀ di ọmọ ológun ọjà fún ìlú sọ fún yẹn mò ń lọ bẹ̀ lónìí ní ilé bá kọlù lónìí oúnjẹ nìkan. sọ́dọ̀ àwọn ọmọ tó bá ti fagbó wọn bá ṣe máa ṣe ni. àìmọ̀ ráyé. wàá bá a jà olóríire ni wọ́n mọ́ bá wọn rú àwọn bá ṣe máa. láwọn ọmọ tó jẹ pé tó bá ṣàyàn ládàá tó bá tẹ́ mi yẹn rẹ gbọdọ yóò máa rìn kíni èyí ọ̀dọ́ náà yóò ní rí bẹ́ẹ̀ èyí náà ayé yóò ní rí bẹ́ẹ̀ mọ́. kí ló kọ ọmọ tó sọ náà. dámilọ́lá ọmọ lọ́lá ibẹ̀ lèmi náà lọ èmi lẹ́mísì tán pé èmi ní. ẹ bá sọ fún báyìí pé ilé wà ní. ṣé ibi bóòtù kò ti kálẹ̀gbẹ́ rẹ báwo. bóòtù ẹ̀gbẹ́ tẹ̀ ti yà wọlé lọ padà sọgbọ́n yà mú fìlà rẹ pẹ̀lẹ́ o. dámilọ́lá ọmọ lọ́lá ó sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé happy birthday to you ìgbà ọdún kan ni long life and prosperity ọgbọ́n òní mọ́ bànújẹ́ òní mọ́ nira nínú owó nínú ọlá nínú àlàáfíà ló ti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún Holy boy Holy Michael oníkìmọ̀ bóun kí o wípé happy birthday to you ìgbà ọdún kan ni. Happy birthday to you ìgbà ọdún kan ni long life and prosperity.